Everyone, welcome to Twin Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye. Hold the beauty of the Lord and the iniquity to his temple. Me, oku 2 verses. That any time lati makam. The curse is not for the Lord. You are scared. Because Lord is love. Love is Lord. Oh yeah. Yeah. To ba lọ sí 1 Corinthians chapter 13 from verse 1. 1 Corinthians. Our God is love. King James Version, the man like Maka. Dorcas does not have love. She doesn't have any love. No. Ẹ má máa sọ bẹ́ẹ̀ ìyá. Ẹni tó ń ṣe àmì yẹn, èpè ló ń gbé mì. It cannot come to pass. I don't understand. Somebody God has cursed. Ẹni tí Ọlọ́run ti kọ̀tì. Ẹni àkọ̀tì ni Dorcas Adéyínká. Ẹni àkọ̀tì ẹni tó ti ṣègbé nínú òkun pupa. Kò yé yín. Ó ti ṣègbé nínú òkun pupa. Ẹni àkọ̀tì ni. Gbogbo àdúrà tẹ́ bá ń gbà èpè ló ń já sí. You are affecting her more. Nǹkan tó yẹ kẹ́ ẹ máa jáde, kẹ́ ẹ máa tọrọ ìdáríjì fún Dorcas. Kẹ́ ẹ sọ fóun náà, kò ń ṣe pé ẹ ń gbàdúrà fún. No! How will you go to Almighty if you don't redeem your life to Christ? If you don't surrender yourself to Almighty God? You need to surrender yourself to Almighty God. Dorcas did not surrender herself to Almighty God. Ó sì wà too pompous. Ó sì wà too shakini. Ó sì wà so arrogant. Do you understand? Ó sì wà so arrogant. Èmi mo nílé ayé yìí. Èmi mo ayé ìgbélé ayé fún. You cannot serve two God. You cannot serve two master at the same time. Kò dẹ̀ sọ yí pé kí gbogbo ohun tó wà nílé ayé kó máa align sórí ọ̀rọ̀ ẹ̀. It's not possible. It's not possible. You don't understand? Because ohunkóhun tí èṣù bá fún yàn, ó máa gbà ní ìlọ́po lọ́nà 100 times. Ohunkóhun tí èṣù bá fún yàn. Bọ́n lọ láàrin omi ayé ò ní gbé. Stop it! Mo ń sọ fún yín ìyá. Mo ní she is a sinner. She's a sinner. Woman, you need voice of Almighty God. You did not hear from Almighty God. Because tó bá gbọ́ láti ọ̀rọ̀ Ọlọ́run, wàá mọ̀ pé Ọlọ́run kọ́ ló pè. Ọlọ́run ò pè Dorcas. Psalm 29. You didn't hear from God. Voice of Almighty God. Oh, gbọ́ nípa Ọlọ́run. New King James Version. King James Version. The voice of the Lord is upon the water. The God of glory thunder. The Lord is upon many water. The voice of the Lord is powerful. Ìyá, ẹ mọ Bíbélì yín. Ẹ mọ Bíbélì yín. I'm telling you, Dorcas is a sinner. And what was the Bible said as a sinner? The Bible said, a sinner shall not go unpunished. That is what the Bible said in my own Bible, in my own version of Bible. Ó ní pé tí o bá jẹ́ ẹlẹ́ṣẹ̀,
ẹlẹ́ṣẹ̀ kò ní lọ láláì jìyà ẹ̀ṣẹ̀. That is what my Bible said. And Dorcas Adeyinka, she is a sinner and she will never go unpunished. So stop your fuckery. Stop gbogbo mo hate gbogbo àwọn kini kan. I did not say you cannot pray. I did not say you cannot make a miracle. Do you understand? But deep down in you, you cannot pray for a sinner and the prayer will come to pass. It's not possible. Do you understand? That is the reason why you can see so many pastors, they will call the altar call. When they called, as a sinner that went to church, and they call the altar call, and that sinner stand up to tell them that I have given my life to Christ. I am no more a sinner. I surrender myself to Almighty God. He will never go the same way he came. He will never go the same way he came. Bó ṣe kúrò nínú ilé ẹ̀, bẹ́ẹ̀ kọ́ ló ṣe máa padà, because God have redeemed him or her. That's why you will see them. They will go to church in the next 2 weeks. They have testimony. They have congratulations. Because when they go to church, when they call the altar call is when they will say, are you a sinner? A sinner should come forward. Let's pray for them. And you did not shame. You cannot be ashamed. Oh, ojú ò gbọdọ̀ máa tì ẹ́ níwájú Ọlọ́run. You will never go back the way you came. Bó ṣe fili ẹlẹ́ nínú ẹkún, nínú ọ̀fọ̀. You will go back home and be happy because you now have Christ that is in you. Dorcas Adeyinka does not have Christ. She does not have Christ. When I was serving God, when I was serving the other God, I was not serving the real God. When I wanted to serve the real God, I have to stand up to redeem my Christ, to redeem myself, and I give my life to Christ properly. No matter how they called me, I don't pick the call. I don't pick the call of the other cause. Because I cannot serve two masters at the same time. Dorcas does not have any God inside of her. I'm telling you. Dorcas does not know the meaning of God. She doesn't have the love. And God is love. Love is God. You cannot have God inside of you and be a sinner. It's not possible. It's not possible. Because you have to love everything God created in his own image. God said he created you in his own image. Why will I hate you? Why will I backbite you? Why will I backslide you? Why will I destroy you? Why? Somebody God created. I cannot even create a fly. Why will I hurt them? Because he's a sinner. All you guys need to do, whenever you see Dorcas, let her go to God, not to men. Men will not forgive you. Men, they may not forgive you. Do you understand? But when God Almighty forgive you, all those doors will be open. Kò sí àdúrà tó lè gbà fún ẹ. You are a sinner. And what did the Bible said? It said the sinner shall not go unpunished. Do you understand? God is love. But yeah, that woman does not know the voice of God. This is the voice of God. The voice of the voice of the Lord breaketh the cedar. Because yeah, only the voice of God breaketh the cedar. What is the cedar? All those mountains, they will be level. And you will march those mountains under your foot. Your enemy will be put to shame. They will wear the cloth of dishonor. They will be put to shame. Those are the things that God said he will break. He will break those yokes of barrenness. He will break those yokes of poverty. He will break those yokes of non-achievement in life. All those stagnation in your life. God said he will break the yoke of cedar. He will break off those things. That is what God said. That is the voice of Almighty God. And yet the Lord breaketh the cedar of Lebanon.
wàá wọṣọ ògo. You cannot be a sinner and tó máa sọ pé kí orí ọ̀fẹ́ kó máa pọ̀ sí. No, it's not possible. I hate some people. Mo máa ń ti àwọn ẹlòmíì tó yẹ pé wàá dẹ̀ máa sọ yí pé open the flood, which as a sinner, no, you can't do that. You cannot tell God to open the floodgates of heaven. He can never open it. Because God Almighty, because you are a sinner. It has been condemned. That mount is being condemned. No matter how beautiful your soul is, no matter how beautiful no matter how beautiful your voice is, if you are a sinner, Ọlọ́run ò gbọ́ ẹ. Ọlọ́run kọ etí sí ẹni. Ó kọ etí Ọlọ́run di sí ọ̀rọ̀ ẹnu ẹ. Ọ̀rọ̀ ẹnu ẹ máa kan. And you are the best people that can sing. And when people hear your voice, ó máa ń kóró létí wọn ni. Ó máa kóró létí wọn. Because you are a sinner. But because Dorcas is too pompous, she's too pompous to tell the whole world that yes, I am a sinner. I am asking for the forgiveness of sin. Deep down in me, I have sinned against you. I have done this to you. I have done this to you. Please forgive me. Because she's too pompous. She's too proud. So arrogant of herself. I don't care. If I wanted to say sorry to you, I will say sorry to you. I don't care whether I will share me. I don't know the meaning. I will share me. I don't do that. I don't do that. Mo ní ṣe. Ṣùgbọ́n nǹkan tó bá ti mú mi ronú, tí mo ti máa bẹ̀ ní gbogbo ìgbà, nǹkan tó bá mú mi ronú, kò mọ̀ pé kíní yẹn ti dópin nìyẹn o. Honestly, àbí mumu o, mumu lèmi. I can beg you 100 times, but ìjọ́ tí bá fi lè ti ronú, ìjọ́ yẹn ló ti dópin. Akon ìgbà ọmọ yìí kò máa bẹ̀ mí kẹ́, mi ní bẹ̀, because mo ti ronú. Ọmọ wa ń bí mi máa ṣe kẹ́. Nǹkan tó bá fi lè ti mú mi ronú pé mi máa ṣe lágbájá kẹ́. Why tí lágbájá ṣe ń ṣe báyìí? Ó ti dópin nìyẹn o. Ó ti sorí kọ́lẹ̀. Ó ti forí kọ́ nìyẹn o. Ó ti yé nìyẹn. Because I am a mumu. So that woman does not know what she's saying. May God Almighty forgive her. Because she's been sinned. She's sinned against God Almighty. You can't come on social media. Láti máa sọ ó ní wu pastor kan wà nínú UK tó ṣe wẹ̀ fún cancer board. Pastor yẹn wà nínú UK. At the end of the day, the same cancer board was the one that destroyed him on social media. Ó wá fún ní papa disgrace ayérayé. Kí odidi pastor wá sórí social media kó sọ yí pé òun gbàdúrà fún Esabod, kó dẹ̀ máa ṣépè fún ẹni tí Esabod àti ẹjọ́ ń jà. Ó dẹ̀ pè rẹ̀ ní pastor. You don't do that. You know deep down in your heart, Esabod is a sinner. She is a sinner. Gbogbo àdúrà tó ń gbà yẹn, ó máa padà lé ẹ lórí àti àwọn tó wà níbẹ̀. Ní àkókò tí màmá yìí ṣe àdúrà, àwọn tó wà níbẹ̀ tó jókòó síbẹ̀, èpè ló dà sí wọn lórí tọmọtọmọ títí to their 10th generation. Wọ́n tún wá ń ṣépè fún Dorcas. Èpè tó wà nínú ìgbésí ayé Dorcas, kò sẹ́ni tó lè bá wẹ̀. I'm telling you. I'm telling you. Kò sẹ́ni tó lè bá wẹ̀. Mi ò ló pé o. Bẹ́ẹ̀ni. Mi ò ní ẹni mímọ́ ni. Ṣé gbọ́? Kò sí ẹni mímọ́. Ṣé gbọ́? Ìyá tó sọ yí pé ẹni mímọ́ ni Dorcas. Ṣé ti yé yín? Ó tún wá sọ pé òun ò ní ó pé òun ò ní pé ẹni mímọ́ ni. Stop sọ bẹ́ẹ̀. Bí ẹni pípé kan, pípé gbogbo ìṣẹ̀dá wà nínú Ọlọ́run Olódùmarè. Ẹ pè wọlé o. Ẹ pè wọlé, ẹ má jẹ́ kó slow. Kò sírú àṣìṣe tí èèyàn lè ṣe láyé. Your sins, you repent, you forsake, forgiveness is
automatic. Ṣé gbọ́ nǹkan tí ìyá yìí sọ. Did Dorcas came outside to say, forgive me. I'm a sinner. Forgive me. I won't do it again. Did she came outside to do that? No, she did not. She only came outside. Owó tó fún ìyá yìí. Owó tó fi ra nǹkan sínú church yìí. Owó ẹkún ni. Torí ẹ̀ ní gbogbo àwọn tó lọ sí church yìí ló ṣe jẹ́ pé ìró kan pátá kan ni gbogbo wọn wọ̀. Ìró kan pátá kan. Ìró kan pátá kan ni gbogbo wọn wọ̀. Kò yé yín. Gbogbo wa la máa ń ṣe Ọlọ́run. Ṣé ń gbọ́? Ó lè ti ṣẹyàn. Ta ni ò ṣẹra yín rí nínú gbogbo yín? Ìyá yìí ẹ ní láti lọ check ìyá yìí. Ìyá yìí ò wà okay. Ìyá yìí ò wà okay. Ṣé ń gbọ́ ìyá yìí? Number one, Lizzie ò mọ Dorcas rí. Lizzie does not know who is Dorcas. When she started on Lizzie Anjorin, Lizzie does not know Dorcas. Dorcas started with Lizzie Anjorin in 2019. I have the video. Ó bẹ̀rẹ̀ pẹ̀lú Lizzie àti Fathia Balogun. Ó ní Dorcas bẹ̀rẹ̀ show fún Lizzie in 2019. Lizzie gan mọ̀ pé video yẹn exist. Èmi mo send ẹ sí. Kò mọ̀ pé video yẹn wà. Èmi mo send the video yẹn sí Lizzie. But this is the date Dorcas started your show. 2019. Ni Dorcas ti bẹ̀rẹ̀ pẹ̀lú Lizzie. Lizzie ò mọ̀ pé video yẹn wà. Èmi mo send ẹ sí Lizzie. For you to know when Dorcas started with Lizzie. Gbogbo show tí Dorcas ṣe fún Lizzie pátápátá. Lizzie does not know who is Dorcas Adeyinka. Kò mọ̀ rí. Ta ni pé ó bá mọ̀ rí ni ṣe mọ̀ pé a máa sọ yí pé nítorí ẹ̀ lọ ṣe ń jà. So irú ọ̀rọ̀ tí ìyá yìí sọ sí kò make sense. Pé ẹ̀yin mélòó lẹ tí bára yín jà. Ẹ pé madness ni mo woman yẹn sọ. Ẹ pé kò sọ nǹkan tó make sense. Good afternoon, jàre àyànfẹ́ Ọlọ́wà. Good afternoon. Ẹ pé kò make sense. Kò make any sense kankan. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí cancer board sọ. Ti bàjẹ́ látòdì ọ̀run wá ni. Pé ìpínlẹ̀ pọ́ńbù ẹ̀ sábọ́ọ̀dù ẹ̀ tẹ̀ gbé tèmi tì. Torí pé mi ò ní éèjì. Kò sí éèjì inú igbó tí mo ti wá ẹranko ni mí, animal ni mí. Ẹ̀yin mi dùn mí sì ń dùn. Ẹ̀yin gẹ́lẹ́ jẹ́ kí n mọ̀ pé gorilla ni mí. Ọ̀tí bàtà pé mi ní ẹ̀sà monkey, ẹ̀sà gorilla. Èmi tẹ̀rọ pé bí àyẹ̀ náà ni mí torí kò sẹ́ńtì ń lè ya jẹ. Mo tẹ̀rọ bí a pé bí paramọ́lẹ̀ ejò ọ̀ká ni mí. Mọ̀tìmá tẹ̀ sí pé mi ní ẹ̀sà gorilla. Ó sì dà bẹ́ẹ̀ náà. Ọpọlọ nù gorilla ó ju ti àyẹ̀ náà lọ. Dorcas Adeyinka kò ń ṣe ọmọ tó yẹ kẹ́ máa fún lésì. Ẹni tí ayé ẹ̀ ti bàjẹ́ látòdì ọ̀run wá ni. Ṣé gbọ́? Ìyá ṣé gbọ́? Mi ò rí kọ́mẹ́ǹtì ṣá. Ẹni tí ayé ẹ̀ ti bàjẹ́ látọ̀run wá ni. Ìyá ṣé gbọ́? Cancer board ní 2017. Ó ní pé Dorcas Adeyinka ẹni tí ayé ẹ̀ ti bàjẹ́ látọ̀run wá ni. This is 2017 video. Ìyá. So what are we talking about? Ṣé ń gbọ́ ìyá? Ṣé bàbá ń jà ṣe bí kákú ni? Kí ló dé? Ṣé torí ògo náà ni ìlépa ẹ̀mí yìí ti pọ̀ jù? Ṣùgbọ́n bí Olúwa ti wà, tí ẹ̀mí ẹ̀ ń bẹ, kò lè ṣe é pa. Àmín Jésù. Bẹ́ẹ̀ ni kò lè ṣe é pa. Ó mórí tiẹ̀ wáyé ni. Àwọn ìṣẹ̀dá tó ń pa lẹ́rìn tó ń fún láyọ̀. Má jẹ̀mú ayé wọn ò ní. Olórí burúkú ni ìyá yìí. Àwọn ìṣẹ̀dá wo ni Dorcas ń fún láyọ̀? Àwọn ìṣẹ̀dá wo ló ń fún láyọ̀? Àwọn ìṣẹ̀dá wo ló ń pa lẹ́rìn? Ṣáwọn ìṣẹ̀dá tó ń ba tèèyàn jẹ́?
ṣáwọn ìṣẹ̀dá bí afọ́jú bí àlùjọ tó ń bá sùn tó dẹ̀ ń bá bàtà àwọn èèyàn jẹ́ ṣé àwọn ìṣẹ̀dá bíi ti kí lorúkọ àwọn olórí burúkú tó máa ń bá ṣe ṣó yẹn ṣé àwọn yẹn tó ń fún lówó ẹkún owó èṣe ṣé àwọn ìṣẹ̀dá yẹn nìyẹn ṣé 1 million tó fún kí lorúkọ ẹ̀ Onígbìndé kó fi bàtà yé àwọn èèyàn jẹ́ ṣóhun la fẹ́ sọ ṣé àwọn ìṣẹ̀dá tó ń pa lẹ́rìn nìyẹn ó fún Onígbìndé ní 1 million pé kó lọ fi bàtà àwọn èèyàn jẹ́ ó ra láptọ̀pù fún pé kó máa fi bá ti àwọn èèyàn jẹ́ gbogbo ṣó yẹn ló wà lẹ́yọ kankan one after the others ṣé àwọn èèyàn yẹn ló máa sọ pé àwọn ń ṣe dáadáa ṣé dáadáa nìyẹn kéèyàn dìídì sọ yí pé wá gba láptọ̀pù yìí o kó lọ máa fi bá tèèyàn jẹ́ gba 1 million yìí o torí o bá mi bá yé èèyàn jẹ́ ṣé àwọn ìṣẹ̀dá yẹn nìyẹn irú ìṣẹ̀dá yẹn ó dẹ̀ máa súre fún wọn ìyá ìmọ̀ràn tẹ́ ń sọ Ọlọ́run nígbà tí mo gbọ́ fídíò yìí lọ́dọ̀ alábòsí ni mi mo ní Anamáyọ̀wá máa wú àwọn nǹkan tí ò yẹ kí n wú jáde tí bá bọ́ síta tí bá ṣe analysis mo pe ọ̀rẹ́ mi lẹ́sẹ̀kẹsẹ̀ ọ̀rẹ́ mi sọ pé o gbọ́dọ̀ bọ́ síta láti wá ṣe mo ní máa wú àwọn nǹkan tí ò yẹ kí n wú jáde torí 15 minutes of your video mo ò ní ṣe tán lẹ́nìí kò yé ìyá ẹ bí àwọn tó pe social services fún àwọn tó ṣe láàánú náà nìyẹn àwọn tó pe immigration fún àwọn tó ṣe láàánú náà nìyẹn àbí àwọn tó pọlọ́pàá fún àwọn tó rán lọ sẹ́wọ̀n àwọn tó ṣe láàánú nìyẹn kò ní dá fún yàrá yahoo man nìyẹn Ọlọ́run dáríjì mi because I'm on fasting. God have mercy, oh Lord, forgive my sin, Lord. Temper justice on me kò ní yẹ ìyá yìí kò ní yẹ ìyá yìí. ìyá yìí ò mọ nǹkan tó ń sọ you are not with God ẹlẹ́wọ̀n ara lásán lásán lélẹ̀ ṣé àwọn eléyìí ló ń kúnlẹ̀ síwájú wọn pé ká máa gbàdúrà fún níbo ni Florida ti mọ Dorcas èpè 7 days a máa play a máa play because mi ò ní ṣe fídíò yìí tán a máa play torí mi tiẹ̀ tí ṣe 2 minutes inú ti ń run mí a máa play a máa make sure pé mo ṣe analysis yìí tán. Play a 7 days 7 good days tó bá jẹ́ pé ìyá tó bí Florida tó bá jẹ́ pé èèyàn bí ni tó bá jẹ́ pé ẹni ìkà lòun náà ó ṣe é ṣe kọ́mọ yẹn má wà láyé lénìí nítorí la ṣe máa ń sọ fún yín ẹ̀yin òbí ẹ ṣe dáadáa ẹ ṣe rere láyé torí o mọ ẹni tó ń wá ìṣubú ẹ tó bá jẹ́ pé ìyá tó bí Florida ìyá yẹn ó jẹ́ ẹni ìkà ó jẹ́ pé òun náà máa ń ba tèèyàn jẹ́ ó ṣe é ṣe kí Florida má wà láyé lẹ́nu ní àwọn ìgbésẹ̀ tí wọ́n gbé bọ̀ nítorí pé ìyá tó bí Florida kò bà tẹnikẹ́ni jẹ́ bí ayé ẹ̀ ṣe máa dá ló ń wá kò sọ pé kí tọmọkọ́mọ ẹnikẹ́ni kó ayé ẹ̀ bàjẹ́ nítorí ẹni Florida ṣe wà ní gbogbo èpè tí wọ́n ṣẹ́ ló dà lé wọn lórí gbogbo kòtò bí tí wọ́n gbé kalẹ̀ fún Florida àwọn ló kó sí i. Ẹ̀yin òbí ẹ ṣe déédéé o tó bá ṣe ń ṣe dáadáa ó mẹ́nikẹ́ni tó ń gbé àwòrán ẹ̀ kiri láti lọ bà tiẹ̀ jẹ́ láti lọ fi ṣògùn nílé babaláwo láti lọ bà ìgbésí ayé ẹ̀ jẹ́ ó mẹ́yàn náà ẹ ṣe dáadáa 7 days a máa play nínú àwọn show olórí burúkú tí ìyá ìṣe ẹ gbọ́ bí Dorcas bí wọ́n ṣe ń ṣe èpè 7 good days ló fi ṣépè yẹn 7 good days ló fi ṣépè yẹn máa bá yín gbé síta torí inú ìyá yìí run mí God have mercy God inú ìyá yìí run mí. lórí bí gbogbo ẹni tó bá wá lépa ẹ̀tọ́ dákẹ́ jẹ́ wọ́n dúró. wọn ò lè dákẹ́ jẹ́ kẹ́ shut up wọn ò ní dákẹ́ jẹ́ téèyàn bá ṣe dáadáa ara máa yá òye yín ìyá ẹni tó bá ṣe dáadáa
ara máa yá, ara máa yá. Àbí àwọn ṣe máa ń sọ English yẹn. Ara máa yá, ó máa yára àbí whatever, ṣó ti yé yín sìn. Ṣùgbọ́n ẹni tó bá ṣe burúkú, burúkú máa tọ̀. Dorcas ti ṣe bí kò yé yín. Ẹ jẹ́ play that board, mo ń bọ̀. Mo tún fẹ́ bá yín gbé mi jáde ni o. Mo tún ti stop eléyìí tí mo play sínsìnyí o. Mo ti stop ẹ o. Ẹ jẹ́ ká bá yín play mi. Ẹ máa wò. Ẹ wá béèrè pé kí ni Dorcas lè ṣe fún Esabod tó fi wúwú ìwà tó wù yìí. Níbọ̀. Ẹ̀yin go máa béèrè pé kí ni Dorcas lè ṣe. Níbọ̀. Ẹ máa gbọ́ o. Èmi dìwọ̀ tó lọ ṣe update fún pé ẹ sá wèrè. Orí pé mi ò dárúkọ ẹ kò sẹ́ni tó mẹ́ orúkọ ẹ ò já nǹkan kan. Nítorí pé o pè mí ní ẹ sá wèrè Dorcas Kẹ́mi ọmọ Adébísí ó yà wèrè. Àṣẹ. Ó búnirìnrìn wọjà. Wèrè tó ń bó sábẹ́ jákẹ́ẹ̀tì kò bẹ̀rẹ̀ sí ń jọ jáde. Àṣẹ. Òfò ló máa ṣe kò ní dáa fún ẹ. Àṣẹ. Mo busy in Dublin ni. Nígbà tó ṣe Esabod come over here. Hell! Òfò ló máa ṣe Dorcas ọmọ Adébísí. Ó ní rí bá ti ṣe ó ní rọ́nà gbígbà. Àṣẹ wà. Bí ẹkún ní. Ẹ má bínú èèyàn pè ní. Bí ọ̀fọ̀ ní í ṣe àparò. Àṣẹ. Wèrè ní ọmọ rí igbá ò ní kò ń rí ìdíjókòó. Ó ní rí ìdíjókòó láyé ẹ̀. Wọ́n mọ̀ tí ọkiri ní bí ẹ̀hún orí rẹ̀ sí. Mo ti wà ní palatable ohun mi. If you bring it on, tó bá jáde once, máa stress ẹ tó jẹ́ pé máa bá yẹ̀ yìí tán pátápátá. Ó rò pé mo rọ́ sọ. Ayé ìgbà tó rò pé ń ṣe analysis fún mi ni. Mo ti láwọn ọmọọṣẹ́ ẹ̀ ó rí pé mo ti bútọ̀ ni. Dorcas yóò bí ẹkún ọ̀fọ̀ ní í ṣe àparò wèrè ní sọmọ rí igbá bí ọ̀fọ̀ kò máa jẹ́ tiẹ̀ bó ṣe pè mí lẹ́sà wèrè. Ogun ayé ló máa pa ẹ́, ogun ẹnu ló máa pa ẹ́, àìṣe èrè àìṣe òkójoko jẹ́ tiẹ̀ ó mọ̀lẹ́ òní bá. A ti gbé ọwọ́ ṣòkòtò kan náà. Wọn ò kún ẹ láti lé ni. Ìyẹ́ ò lè àsìkò tí ìyẹ́ ẹ tó jẹ kó kún ẹ ó ń jalè kiri United Kingdom ni. Àmọye ìgbàlọ́ ọlọ́pàá sì ti mú. Bàbá Kleptoni yẹ Adébísí Adéyínká eléyìí wọn ń ṣá. Ó jalè títí tí àkọ́bí ẹ̀ tún jalè wọ́n pa sí Wo Road. Èmi mo fàlébù ara kàn wọ́n ni. Mama Aládùúrà tó ń sọ̀rọ̀ yẹn because she's talking from the flesh. It's very, very easy for you to talk from the flesh. Let's look into if you check your Bible, Galatians chapter 5 from 19 to 21. What does it say? Now the work of the flesh are manifest. Because that woman is talking from the flesh. The work of the flesh are manifest, which are those adultery, fornication. Gbogbo kíni yẹn ló wà nínú ìgbésí ayé Dorcas. Ẹ̀yin èèyàn tí máa ń parọ́ kẹ́ máa já mi. Ẹ máa gbọ́, which are these adultery, fornication, uncleanness. Ṣé kò yé yín? Lasciviousness, idolatry, witchcraft. Dorcas practice witchcraft. She practice witchcraft. Hatred, violence, emulation. Dorcas máa ń ṣe. Wellness, strife, seduction, heresies, enviness, murder, drunkenness, revealing, and such like of the which I tell you before, as I have also told you in time past, that they which do such things shall not inherit the kingdom of God. What are you saying? That is what the Bible said. Everything to the Bible, you saw Dorcas doing it. And you cannot do this and say
ẹnìkan wà bí kan fẹ́ máa gbàdúrà fún ẹ. Stop it. Stop it. Ẹnìkan wo ló wà nínú ló ń gbà nínú nǹkan tán. You cannot do this. What did the Bible say? Ó sọ yìí pé ò ní ṣe gbogbo nǹkan báyìí. Kò wá inherit the kingdom of God. That you cannot do such things. That they which do such things, that such things shall not inherit the kingdom of God. What are the kingdom of God? What are those things that they want to inherit? Good life, good house, good husband, good children. They cannot inherit it. Every good things of life. One need good health. Does Dorcas have a good health? No. She doesn't. So if I'm telling you, you are a sinner. You are a sinner, and a sinner cannot go unpunished. Mama, stop your fuckery. Stop putting the Bible upside down. Stop it. We that know Bible, we will quote you and unquote you. Do you understand? Kí ni reason why? This is 2017. This is Esabod in 2017. Don't shake me ńlá báyìí fún Dorcas. What is the reason why Esabod ṣe ń ṣe? Have you asked yourself? Kí ni reason why tó ṣe ń ṣe? Ṣé kò yé yín? Simon yìí ń wo agbárí mi. Ìyá yẹn ni ẹ má dá ìyá yẹn lóhùn jàre. Last king ṣẹ́ wa pa. Ẹ kálẹ̀. Ayé ẹ̀ ṣe ìyàwó Lise day on husband number 5. Can you imagine? When you see them, you will see them. They are all sinner. Ìkà ni wọ́n. Gbogbo wọn ẹlẹ́ṣẹ̀ ni wọ́n. Ẹlẹ́ṣẹ̀ ni gbogbo wọn. They are all sinners. Ẹlẹ́ṣẹ̀ ni gbogbo wọn pátápátá. Wọn ò dẹ̀ ní lọ láláì jìyà ẹ̀ṣẹ̀. Ìyá Dorcas ò ní lọ láláì jìyà ẹ̀ṣẹ̀. Whether you like it or not, kò ní lọ láláì jìyà ẹ̀ṣẹ̀. Be in spirit. Be in spirit. Be in spirit. Be in spirit, ìyá. Be in spirit. Ìyá láyé bàjẹ́. Tó bá wo 22, Galatians 22 to 26, kí ló sọ? Àbí 24. Only but the fruit of the spirit is love. What does it say? Only the fruit of the spirit is love. Ó ti rí bẹ́ẹ̀ yẹn sìn. Is love, joy, peace, long suffering, gentleness, goodness, faith. Dorcas does not have this. Kò sí bó ṣe lè show Dorcas ní love tó. No matter how you portray love to Dorcas, she's going to come back to destroy you. No matter how you show her love. Because it is what you have that you give. Show her love and put yourself in danger. Only Dorcas Adeyinka. Only meekness, transparency against some dear lost. Only if we live in spirit, let us also walk in spirit. That woman does not live in spirit. Mama, you are walking in keshete mama sheniye. Ema payon, bi Dorcas ṣe payon. Ema bateyan je, bi Dorcas ṣe bateyan je. You need to walk in spirit. So that when you are doing something,
You will know in your heart. Your soul is going to tell you, don't do that. Don't do that. Your soul will tell you when you are walking in spirit. But when you are walking with flesh, and èmi mo ti dá báyìí, mo ti fine jù, mo ti ṣe gbá, mama jẹ́ kó máa misbehave. Ẹ wo bí gbogbo èèyàn ṣe ń sọ̀rọ̀ mi, èmi ló sọ̀rọ̀ ẹ̀ báyìí, ó máa jẹ́ kó máa misbehave because you are walking in flesh. Wàá máa lọ máa gbọ́ ẹsẹ̀, wàá máa lọ máa fún wọn lésì padà. Wàá máa gbọ́ ẹsẹ̀. But when you are walking in spirit, ní gbẹ́ ẹsẹ̀ kó fún wọn lésì. You put them in God's hand. You even pray for them. Because you are now a peacemaker. It's in the Bible. You are now a peacemaker. And there is a reward for a peacemaker. When you walk in spirit, you be a peacemaker. Kò sí anybody tó bá tẹ̀ mọ́lẹ̀ ó lè sọ sorry. Ìwọ gan máa di sorry. Ìwọ gan máa sọ pé sorry fún ẹni tó tẹ̀ mọ́lẹ̀. Wàá sọ sorry fún. When you walk in spirit, ní mọ̀ yìí pé ẹni yẹn ló tẹ̀ mọ́lẹ̀, wàá sọ sorry fún ẹni yẹn. Ẹni yẹn gan máa wò pa, èmi mo tẹ̀ ní mọ́lẹ̀, why tó ṣe sọ sorry fún mi? Because you are in spirit. Ní fẹ́ ṣe nǹkan ẹ̀ṣẹ̀. Gbogbo nǹkan ẹ̀ṣẹ̀ máa rí ẹ lára ni. Ó máa dàbí nǹkan èrí. Nínú gbèsè ayé ẹ̀. Ìyá, ó yá. Ó ti tó. Ó kálukú ojúmọ́ tó wáyé wá ṣe tó kálukú lè ráyé ṣe. Ojú ọ̀run tó ẹyẹ ẹ̀fọ́ láì fara kan. Ẹ kó sì lọ kó lè máa bá yín bá tèèyàn jẹ. Kó máa jí owó lórí social media, kó máa fowó orúkọ èèyàn, kó máa fi bá tèèyàn jẹ, kó máa kówó yẹn wá sí ṣọ́ọ̀ṣì yín. A nídìí láti jẹ́ kí Nigerian police gbọ́ nǹkan tẹ́ ń sọ. Nigerian police ní láti arrest yín yẹn. Because a rí pé gbogbo owó tí Dorcas jí lórí social media ọ̀dọ̀ yín ló ń kó wá. Inú ṣọ́ọ̀ṣì ló ti ra nǹkan sí. Nigerian police ní láti mọ̀. Gbogbo owó tó gbà lọ́wọ́ ìyá àbèjì inú ṣọ́ọ̀ṣì yìí ló kó wá. Mo fún depression ní Adébísí. Tóbi Adéyínká, tóbi olórí burúkú Kẹ́mi. Ikú Kẹ́mi. Ọmọ tó ti gbébọ fún, ọmọ tó ti pàjá fún, ọmọ táyé rẹ̀ ò lè tó. Ọmọ táyé oníkà mẹ́jọ. Ọlọ́yàn wọn kọ́nà. Onídìí gbánú. And where you are not happy in your body, you are depressed. Bẹ́ẹ̀ bá gbé. Tẹ́ bá dé wo picture yẹn mọ̀ pé ó wà depressed tó tọ́. Tẹ́ bá wo picture yẹn, ẹ mọ̀ pé ó wà depressed. It's all over. Ẹ mọ̀ pé orin jí o lè ada fún ẹ jàre. Àwọn wo nìyẹn náà. She also a big liar. Yes, so mommy. Olórí ibu ni Ọlọ́run dáríjì mi. God have mercy on me. Wọ́n tẹ̀sí sọ́tọ́ kó ní ìjà ìlara ò tọ́ bọ̀rọ̀. À ń jù wọ́n ò ṣe wí lẹ́jọ́. Ṣùgbọ́n ẹ fìyẹn lẹ̀ ní àsìkò yìí báyìí. Ohun tó yẹ kí gbogbo blọ́gà gbogbo èèyàn máa ṣe ni pé kábẹ̀. Ṣé ń gbọ́? Ó ní ohun tó yẹ kí gbogbo blọ́gà ìyá tó yẹ kí Ọlọ́run dáríjì mi o. Dáríjì mi Jésù. Mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́.